Restoration of glory. Gbogbo ologun eniyan ma bo. Silibati Stadium Okado Ibadan. Awe atadu ala adota ojo yen ti bere bayi. Ojo meta to gbeyin ni soje alagbara la yo fi waye o. Tuesday March 3, Wednesday March 5 ni. Ago meta osese ago meji abo ale ni soje fi ma waye. Ojo meta ta. Ni papa isere Liberty. Go ba wa di Friday. Isoru ma waye nu le Olorun wa. Seed of Christ God in church headquarter. So wa gbare mu ijo bi airport Ibadan. Apostle Dr. SM Mustafa. Papa Sebi Obama Shishe Woli. Restoration of glory. Bagba Ogwa Yepada. Iwana Bere Sini Sebi Obama.